ni magbe ko ba mi daro aro iwo ba mi daro ara mi eni maluko ko ba mi daro sun iwo ba mi daro ara mi o digbe o o di ba ko lo ala la bi o digbe resun na ya jesu ipade dojo achinde Baba peri akoni ani lati bidala le garaga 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 Olusegun temi tope alalabi Oma jogba Jesu akorin ogo Bodele kokile bodohun osorun re Odigbere odigba kana Kokoro jagbadun obi togbo kaka Temi tope gbera ni le kodide ebi reti re Ah, oh, mo mi je loju mi o. Ah, alalabi ti lo na nu ni. Ise America ta sese gba yi o. Bawo la se fe se. Odun mi o, mo mi je loju mi temi tope. Mike alalabi Olusegun. Bodohun o sorun rere. Lati gbogbo omo to fi saye. Lati mo wa ninu Oluwa. Lati ife Oluwa re lati goodness lati olasun bo temi tope aduni aya re temi tope lati gbogbo awon aburo to fi saye lo lati awon egbon to fi saye lo abimbola omo ogundeji Oluwa to yin mi e o fi selede leyin re aduro ti ni ni o lati foluke ajogba Jesu ayoka mama wa o ma dipe
dagbere fana bi. Egbin mi lo nile, egbin mi lo nile yo. Aloyin lo yo. Demi tope ti lo nile yo, egbin mi lo nile yo. Gbogbo olufe ajogba Jesu se dede le, egbin mi lo nile yo. Gbogbo ajogba Jesu ba ni se dede le ire o. Gbogbo iranse Olorun lokunrin lobinrin patapata won se dede le. Gbogbo awon marketers awon promoters gbogbo won se dede le. Ire temi tope. Gbogbo awon presenter patapata won se dede le. Ire bodo mu sorunre. Iya wa bi n bona ogunde ti Oluwa to ni se dede le. Ire mama wa ayo ka foluke ajogba Jesu se dede le. Ire Egbin mi lo nile yo.